This is going to be a very short video. Please, ẹ fi Tóyìn sílẹ̀ now. Ẹ̀yin bloggers sọnù. Ẹ fi Tóyìn sílẹ̀. Ẹ jẹ́ kó ọmọ yẹn ní rest of mind. Ẹ jẹ́ kó jókòó ẹ jẹ́jẹ́. Some of you that are even coming to my page, tẹ́ ẹ kàn ṣé mi ò lè update. My update is based on another thing entirely. My update is based on another thing entirely. Tẹ́ bá wo orí timeline mi lánàá, mo kàn sọ̀rọ̀ generally lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní airport. And I don't have time for shit. Àbá ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ò wọ́tẹ̀. Ẹ fi Tóyìn sílẹ̀ náà. Why tẹ́yìn kankan ò ṣe máa ń ronú yín gan? Tẹ̀lómi kankan when others congratulated Lizzy, Tóyìn Abraham refused to congratulate Lizzy. Dẹ̀ fi ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ fi Tóyìn sílẹ̀ náà. Everybody are living their life. Ẹ̀yin èèyàn yìí náà ẹ̀ ní jẹ́ káwọn èèyàn gbádùn. Ẹ jẹ́ kí kálukú live life ẹ̀. Èèyàn lè fẹ́ ẹni tó bá wù yàn lèèyàn lè fẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀ kan live life. Ẹ jẹ́ kí everybody live life wọn. Èèyàn lè fọlọ́kọ 500. Èèyàn lè lọ di number 30 kò kàn anybody. Ẹ jẹ́ kí everybody live life ẹ̀. Èèyàn kan máa ti ṣe life kan, èèyàn kan máa ṣe life ẹ̀ máa yí mọ́ra wọn, ẹ̀ máa ní ilé. Let them live their life. Ẹ̀yin bloggers ìsọnù yìí ẹ jọ̀ọ́ náà. Ẹ jẹ́ kí everybody live life ẹ̀. Ẹ jẹ́ kí Tóyìn live life ẹ̀. Ẹ jẹ́ kí Tóyìn kó gbádùn ayé ẹ̀. Irú èmi sì tẹ́bá orí timeline mi, for me I'm celebrating. It's not this time, it's not yesterday, it's not kini. Ẹ̀yin kankan ẹ mọ̀ máa kàn já sí. Because ó jẹ́ àwọn ọmọ is there. Tóyìn is just like ẹni tínú mi kàn máa ń dùn sí òun àtọkọ ẹ̀. Àkàn ṣe Tóyìn nìkan tí bá ra àwọn èèyàn, if àwọn tó marry nínú professional line mi máa like wọn because máa wò pé àwọn ẹni yìí wọ́n so it's not pé bóyá anything. Abẹ́ ṣe ń tún porúkọ ọmọ ẹ̀ tẹ́ ń porúkọ ọmọ ẹ̀ kàn ń fún ní kinní ni. Leave this lady, let her live her life. Ẹ jẹ́ kó ní peaceful marriage. Ó ti ń ṣayé òun àtọkọ ìjẹ́jẹ́. Ẹ dẹ̀ fi sílẹ̀ náà. Why ìtẹ́tù fẹ́ máa ṣe she doesn't congratulate somebody ṣé gbogbo wa tẹ́ ẹgbọ́n yẹn sùn ẹ kọrí síbì kan náà ni. Tó bá yá tó bá rẹ̀ jà báwọn náà ṣe máa ń sọ Yorùbá. Gbogbo èèyàn kò sẹ́ni tí ò mọ nǹkan tó pa wọ́n pọ̀ kò sẹ́ gbogbo àná lájọ kà lórí social media. Àwọn èèyàn akọ̀ máa ń tètè ṣe kíni a máa tètè máa gbàgbé nǹkan ẹlòmíì àti gbàgbé nǹkan ẹlòmíì àsùn akọrí síbì kan. Lẹ́yìn kí gbogbo àná ká face facts kí everybody tẹ́ bá sùn kẹjẹ́ ká rí pé let's face the facts on our own. Ẹ̀dẹ̀ ní sóòótọ́ rẹ̀ ẹ̀dẹ̀ máa ṣe bí ìgbà tó jẹ́ pé kìíní kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n mọ̀rọ̀ sọ wọ́n dẹ̀ mọ̀rọ̀ gbọ́ wọ́n dẹ̀ tún mèsì ọ̀rọ̀. Why tẹ́ fi ń dọmọ lọ́mọ láàmú? Ẹ leave Tóyìn out of this. Tẹ́bà ẹlòmíì tí ó bá fẹ́ gbé pè ẹ fọmọ lọ́mọ sílẹ̀ jẹ́ kó live life. Lizzy náà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ni tẹ́ ń ṣe pé bóyá kìíní lẹ́ni. Tí ò bá sí ìwà tí Lizzy wù tí ò bá sí bó ṣe sọ̀rọ̀ tí ò bá sí gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn ni people will have celebrated her. Many people will have celebrated her life. Kàn máa kí tán máa sọ pé yes èèyàn lè fọkọ tó bá wọn lè fọkọ 20 but the way tó fi gbọ́rọ̀ Tóyìn gbà yẹn ó wà irritating gan. Ó wà irritating. Ẹ jẹ́ ká máa ronú o. Tí ò bá gbé ọ̀rọ̀ ọmọ tó go to the extreme nígbà yẹn ẹni bá ṣe marriage kí dáadáa congratulations everybody. Èèyàn lè fọlọ́kọ 20 tó bá ní happiness everybody ń ké. Ẹlòmíì fọkọ kan gan tí ò ní sinmi ń bẹ̀. Ẹlòmíì dẹ̀ fọkọ 10 tó jẹ́ òní number 10 tó dẹ̀ ní happy o. Ẹ jẹ́ ká gbé gbogbo yẹn ṣe kínní. So ẹ̀yin kankan ẹ̀kan bẹ̀rẹ̀ sí ní máa ṣe ẹlòmíì kan bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwú ta ló rán anybody iṣẹ́ ẹ̀yin kankan rán anybody iṣẹ́ náà.
tí Lizzy bá mọ̀ pọ̀jọ́ àti wọ́n máa celebrate kan ọjọ́ kan wà wájú táwọn èèyàn tún lè celebrate òun kò ní wò pé bóyá ọjọ́ ayọ̀ anybody àbí ó máa rí nǹkan téèyàn kan ṣe ó kàn máa bínú ó máa bínú tí ò bá ṣe to that extent ṣe ta ló nígbà tí ò ń ṣe pé bóyá ó pọ̀ mọ́ anybody ọkọ lèèyàn ń fẹ́ téèyàn ń ṣe pé bóyá kìíní ẹni kí náà ti ń pè léèyàn ń ṣe tí wọ́n bá fẹ́ nìkan sílẹ̀ nìkan ló máa fẹ́ tí wọ́n bá mo ṣe Ajílété ni mo wà bí mo ṣe wà Ajílété ò ní mo wà bí mo ṣe wà táwa dẹ̀ mọ everything tá mọ gbogbo nǹkan ṣé mi wá jẹ́ àwọn à ń ṣe novice ká ní Lizzy kó jẹ́ direct family mi tó jẹ́ ẹni jẹ́ pé direct family irú bí mo ṣe wà l'Ajílété bóyá kó jẹ́ màmá ẹ̀ jẹ́ direct family mi mo ṣe lọ sórí bẹ̀rẹ̀ grand màmá ẹ̀ kí n lọ kí pé màmá wa kì í àwa ṣẹ̀yìn níbi tí mo gbé mọ̀dé so àwo ò rí gbogbo yẹn àwo ò dẹ̀ fẹ́ rí yẹn but tó bá mọ̀ pọ̀jọ́ ọ̀la kan wà táwọn máa celebrate òun kò ní ṣe to that extent to that way tó ṣe that time and nobody is ready to say bóyá ó ṣe marry àbí pé kínní but this time around leave Toyin out of this ọmọ yóò bá kò dẹ́yàn kan dá sí kò rí nǹkankan ẹ jọ nítorí ọlọ́ ẹ̀yin bloggers sọnù yẹn fi Toyin lẹ̀ ẹ jẹ́ kí gbogbo wọn live life wọn everybody ló máa ní happy home Toyin ti ní happy home Lizzy náà dẹ̀ ti mọ́ ó ti fọ́kọ̀ ẹ̀ everybody ká dẹ̀ máa gbàdúrà happy home for everybody ẹ má pe ẹni bá pe Toyin máa gbè pé o n tó máa fa wàhálà gangan nìyẹn o ẹ má pe Toyin sórí ọ̀rọ̀ tó wà lẹ̀ ọmọ yẹn ní happy ó ní ẹ jẹ́ kó ní rest of mind throughout please ẹ kò kíyàn yẹn ẹ tú dànù ẹ fi ọmọ yẹn sílẹ̀ o bí tá àti máa sọ̀rọ̀ tó máa bíyàn nù lélẹ̀ leave Toyin out of this àbẹ́ ò ní Toyin supposed to kí ló kàn ẹ́ pẹ̀lú tó yẹ dẹ̀ fi Toyin sílẹ̀ ọ̀nà fi ń kíyàn ni ẹ ṣọ́ra yín ẹ fi Toyin sílẹ̀ ẹ̀yin tẹ ẹ̀yin ní kọ́mẹ̀ntì sọnù yẹn náà ẹ jẹ́ kí everybody live life ẹ̀ ẹni tó ṣe wedding gan ó fẹ́ bímọ òun náà fẹ́ lóyún òun náà fẹ́ relax òun àtọkọ ẹ náà máa wà ní kí ni ẹ ṣe máa mú paracetamol ẹ máa mú panadol sórí ẹjọ́ ẹlẹ́jọ́ ẹ̀dẹ̀ fún wọn ọmọ ọlọ́mọ sílẹ̀ jẹun live life wọn tí ó bá jẹ́ pé bí Lizzy ṣe ń gbà yẹn ṣé ó yẹ káwọn èèyàn máa kí gan congratulations ó yẹ kí Facebook fàyà kí gbogbo social media fàyà nìyà tó jẹ́ kó jẹ́ ìyàwó nọ́mbà 10 gan àwọn èèyàn yẹ kó kí kan celebrate ẹ̀ gan but ó ti go to the extreme ó ti ṣe nǹkan tí èmi ò tẹ̀ like èmi ò ń parọ́ èmi ò ń hide feelings mi ó lè di lọ́la àwọn èèyàn tó ń bu wọ́n lè bu mi lórí I don't care but I will say the fact of it lè máa sọ ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀kẹ́ ni ẹ jẹ́ kóun sùn kóun náà sùn tó bá sùn tóun náà bá lóyún tó bímọ kò ní time kóun bá anybody jà bó ń rọ̀rọ̀ anybody sọ ẹ fi Toyin lẹ̀ o tẹ́ ẹ bá fi Toyin lẹ̀ máa ṣépè fún yín o blogger tó bá ń dárúkọ Toyin tẹ́ ẹ̀ ń fi Toyin tẹ́ ẹ̀ ń dárúkọ sórí tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Toyin Abraham yẹn máa ṣépè fún máa bá yín fa wàhálà gan ẹ fọmọ ẹ sílẹ̀ náà let her live her life ẹ fi sílẹ̀ o tí ò bá kí happy marriage life ó lè bímọ kó kí ẹ̀ẹ́dẹ̀mọ̀ ó sì lè kí ẹ fi sílẹ̀ náà let her live her life they might even become best friends tomorrow èmi ò láì báwo ṣe máa ń ṣe kíní ẹ̀yin kọ̀ọ̀kan gọ́ọ̀tẹ̀ tí wọ́n á sọ nípa ẹ̀kan tún kọ nǹkan tèmi ń ṣe yàtọ̀ sí gbogbo ìtẹ̀yìn sọ yẹn o I don't have time for all this bullshit of a thing kí ló kàn mí pẹ̀lú nonsense ọ̀rọ̀ politics airport lè mi sọ ọ̀rọ̀ politics airport ni mo ń sọ bó dẹ̀ máa sọ kò sẹ́ni tó máa ní kí n máa sọ̀rọ̀ politics airport I'm talking about airport chapter Anaka chapter ni mo sọ̀rọ̀ nípa ẹ̀ so mọ nǹkan tó ṣẹlẹ̀ if you don't know what is happening èyàn gbọ́dọ̀ update èèyàn báyẹn ti gbé sí nǹkan mi yẹn ti gbé kinní kan kí ló kàn mí pẹ̀lú gbogbo shit èèyàn bá fẹ́ ọkọ̀ 500 kó fẹ́ ọkọ̀ kó lọ di number 50 ó please èèyàn bá marry èèyàn bá yẹ kinní ó please and nobody can say why tí mo fi post àwọn Ajéwọlé sórí kinní Ajéyẹmí àmì Tóyìn àtọkọ nobody can say dey post bẹ́ẹ̀ mi ṣe ń celebrate wọn nìyẹn and nobody can stop me from doing that so I stop it.
ẹ jẹ́ kó ní rest of mind ẹ má pọ̀ ọmọ ẹ̀ mọ́ ẹ fi Tóyìn lẹ̀ o ẹ̀ tí wọ́n máa ṣe ẹ̀ tí máa tag mi ẹ̀ máa ṣe ẹ̀ máa tag mi stop it. Èmi náà wà ní honeymoon nínà ṣé gbogbo ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ìyàwó ló ń ṣe honeymoon ni bí Lizzy ṣe ń ṣe honeymoon èmi náà ń ṣe honeymoon èmi náà ń ṣe honeymoon after my birthday mo ń ṣe honeymoon after my birthday so ẹ jẹ́ ká stop gbogbo kìnìún ẹ̀ ní láìpẹ́ ó ti yẹ let peace reign let everybody live their life let them enjoy their marriage let everybody enjoy their marriage so ti yẹ yín ẹ jẹ́ kí everybody sinmi ẹ jẹ́ kó gun omi ẹ̀fà ọmọ ọlọ́mọ lẹ̀ ẹjọ́ live life yẹn so ti yẹ yín ẹ gbójú ń bẹ̀ ẹ gbójú so ti yẹ yín ẹ lọ sọ́jà gbójú ẹ lọ sọ́jà ẹ lọ nọ́jà gbójú ẹ gbójú ń bẹ̀ yorùbá in fact ibi tọ́rọ̀ yẹn tẹ̀gbẹ́ tọ̀ yẹn ṣé kí lórúkọ lady Tinubu làwà mo fẹ́ rántí fọ́ ìyẹn inú àwọn ìyàwó ọkọ Lizzy tẹ̀ ń gbé kiri kán wà lórí YouTube ó wà lórí the friend list mo lọ sórí inbox ẹ̀yìn ẹ̀kan torí mo pè mo fẹ́ bá a sọ̀rọ̀ pé ṣé yà ń jẹ ìyà ò ṣáà jẹ́ èmi fẹ́ pè tó bá kó gbé kọ́ ni mo fẹ́ ní ṣòwò wa náà blogger tó ń gbé kíní kiri pọ̀pọ̀ ẹ̀fẹ́ Lizzy mo fẹ́ sọ fún but Ọlọ́run ṣe kò gbé kọ́ because I wanted to call and ẹ lè ṣàṣẹ ó wà lórí friend list mi làwà òun ló lè yín àlàjá báyìí tó pupa báyìí mo pè é kò gbé kọ́ tó wáyé kó gbé kọ́ mo kàn pé what's the problem ṣòwò wa náà tó ní kọ́ máa lọ bullies but she doesn't pick up because ẹ tó bá níyàwó márùn-ún ẹ̀yin náà lẹ́ ń sọ gbogbo àwọn ìyàwó tẹ́ gbé jáde wo lẹ́rí tí yà ń jẹ nù wọ́n kí ló kàn yín bẹ́ẹ̀ kí ló kàn yín ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kán gbégbá ayé wọn dàtẹ́mi tí ẹ wojú mo wojú ẹni ẹ tó ń jẹ́ mo no eléyìí ò ń ṣe gánsọ torí mi mi gánsọ dáadáa eléyìí ò ń ṣe gánsọ but later at least èèyàn lè fẹ́ tó bá wọn nà kò kàn anybody kò kàn yín ẹ jẹ́ kán lọ gbégbá ayé wọn ẹ wọ ẹ ti bẹ gàrí ẹ má dárúkọ Tóyìn mọ́ ẹ dárúkọ Tóyìn máa di wàhálà Lizzy happy married life ìwọ náà yé jà má máa jà mọ́ kó gbàgbé ẹ ní ìsìn ìwọ náà fẹ́ káwọn congratulate ẹ ṣùgbọ́n gbogbo ẹ máa ń rí náà nìyẹn náà ẹ̀yin àwọn èèyàn fẹ́ kán sọ̀rọ̀ anything content nísìnyí bó ṣe ń rí nìyẹn mo fẹ́ kán congratulate ẹ this time káwọn èèyàn máa kí ẹ kán ṣe gbogbo every time this time you want that wọn náà wá lọ wá tẹ ẹdẹjẹ kó simẹdọ kó wọn náà kó show love people will show love to you when you show love to others people will show love to you I will continue to stay my own stop ṣe bẹ́ẹ̀ lórúkọ mi ẹ ṣáà rojú mi mo ń sùn ní èmi sùn láti jọ́ tí mo ti dé bíbáyìí mo kàn ń sùn tèmi mo ń ṣayé mi ní oko làwà tá a ti ń ṣayé mo ti ń fi àpárá jẹ̀kọ̀ mo fi àpárá jẹ̀kọ̀ mo ti já ewúro nísìn mo máa tún ṣe tí máa fẹ́ já ẹja ìbolo tí máa fi rò tí máa jẹ lọ ní gbàtẹ̀mí lọ mi níta bíbá mi níta. Ogun state governor sí wọn náà owó Ogun state wọn náà ti kọ́ hospital sí Ajílété primary health center mo sì máa débẹ̀ yẹn dáadáa torí mo wo bẹ̀rẹ̀ lọ́ọ̀kan ibi ilé wa iwájú ilé wa lọ́kọ̀ sí náà iwájú ilé bàbá ọkọ mi náà kọ sí mo lọ wo bẹ̀rẹ̀ mo rí sáìnì Chinese ńbẹ̀ wọ́n gbé kíní signboard Chinese sí sticker mo mọ mí ní sticker Chinese torí èmi lọ China gangan nǹkan tí ọwọ́ Chinese bá wà ńbẹ̀ ló máa ń ṣe gbogbo kíní yẹn sí mo fẹ́ lọ síbẹ̀ mo fẹ́ mọ nǹkan tí sticker yẹn ní ṣé Chinese ló kọ àbọ̀bọ̀ state government àbí àwọn olókọ ibẹ̀ gangan ọmọ Ajílété tó bá ẹ bá ti ń ṣe wèrè kan underground bóyá ẹ fẹ́ ẹ lè ṣe wèrè wọ́ bí o a máa lé gbó yín wọ̀gbó ni a máa lé yín wọnú gbó ẹ máa wọnú gbó ẹ máa sákò nílùú yìí because mo ti ń rí pé ẹgbẹ́ kinní kan wà lára ògiri ẹgbẹ́ Chinese sí yàrá ògiri hospital ti general hospital ṣé general hospital Ajílété mi ì tí ì lọ́bẹ̀ má ti lọ́bẹ̀ sí rẹ̀ mo ráyè tí máa lọ́bẹ̀ kí n tó kó làgé tí máa lọ wo post yẹn dáadáa mo fẹ́ mọ̀ tí mo post yẹn tí Chinese bá ṣe wèrè nílùú yìí tó bá ṣe wèrè nílùú yìí ẹ ní try ẹ o tí Chinese bá ṣe wèrè nínú ìlú Ajílété tá a wà yìí bàbá Buhari wàhálà máa ṣẹlẹ̀ lù yìí o ẹ má yẹ kán wá bí o tá a bá rí Chinese bí báyìí ẹ ní ìwò tán
ẹ má yẹ ká àwo ń ṣe wèrè bí ebi òpá àwọn bí o bébí ṣe pa àwọn bó ṣe ń try tó ń sọ pé bóyá ẹ̀ ń sọ pé bébí ń pa àwọn èèyàn yẹn bàbá rí wèrè ń bí ẹ má kó wèrè wọ bí o èyí wèrè ọmọ ajílétẹ ẹ bá ti ṣe wèrè underground ẹ má kó wèrè wọ bí o ó dàbọ̀ èmi wà ní àwọn wà ní aṣọ wà ní báyìí mo sì máa lọ bẹ̀ mo sì máa lọ ṣe kí n máa lọ ṣáàtì gbá lọ́wọ́ bẹ́ẹ̀ dáadáa màá wá tẹ síkà yẹn máa ya síkà yẹn mo fẹ́ wo tùmọ̀ kan tí kìíní yẹn mì ẹ má gbé wèrè wá bí o ìjọba ò gbọ́dọ̀ gbé wèrè wá bí o ẹ mọ̀ pé ajílétẹ òkè sá wọ́n máa dúró tí ì tú àtúnni tó ti yẹ wọ́n ń sá o ẹ lọ bèèrè lọ́wọ́ amósùn ìjọ tó ṣe òun àtàwọn ọmọ ajílété òkò náà fi lẹ̀ kúrò nínú ìlú yìí o ẹ má ta ìwèrè ń bí o ẹ kàn lè wọ́n bí àwọn kan lè máa fẹnu sugar coated mouth wọ́n rò kàn lè ṣe wèrè nínú ìlú yìí ẹ bá rí anything bí ẹ bá rò fún wọn Chinese kan kàn lè wọ́ bíbá anyhow ẹ kò síbi tẹ̀tẹ̀ fẹ́ gbé gba ẹ máa kú lẹ́yọ kankan ni wọ́n tọrọ ẹ̀ mọ́ ọmọ ajílété wọ́n bá pa ẹ̀ tí wọ́n tún wá gbé yín báyìí wọ́n á gbé síta wọ́n náà máa ya fọ́tò pé ṣe ìwò kú ẹ̀rí o wọ́n á fi síta gbà tó gbẹ̀yìn wèrè tẹ̀ ń ṣe wèrè ọ̀dà gíláàdì tẹ̀rù pé bóyá ẹ lè má lè ta ayé àwọn kan jẹun yẹn ẹ̀ ní sinmi àbẹ́ ẹ̀ ń ṣe.